alàgbà Fẹ́mi Àjàyí Fowómọ̀ ló sọ wípé ará ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Jerimóyàmá tó ṣèlérí tó sì mú májẹ̀mú ṣẹ lórí ayé mi, ayé ló tán, Jésù mi ló kù ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀ òní lọ́jọ́ ìbí mi. Bówó ẹ̀ mọ́ kójí ire ló pọ̀ ilé o, bó bá fẹ́ máa jókòó jí ire ní sàárẹ̀ bí Prophet Fẹ́mi Àjàyí ọkọ Abímbọ́lá bá ti jí ire àbùṣebùṣe. Ọlọ́jọ́ ìbí òní òkú ọdún òkú ìyèdún bẹ́ẹ̀ ó sì kú àṣeyẹ. Àjàyí Ògidì Olú oníkànga àjípọ̀ ni mò ń ké sí o. Ilé oníkànga àjípọ̀ ọmọ òbomi oṣùrù wẹ́dà. Àjàyí ló ń wẹ̀ lódò tí gbogbo ọmọge yín ọwọ́ ọṣẹ wọ́n pé dákúndàbọ̀ ṣe tiwa ni wọ́n bá ń dá wọn lóhùn pé táyà mi Abímbọ́lá ni mo ń ṣe lọ́wọ́lọ́wọ́, òun náà ni wọ́n sì máa ṣe lọ. Fẹ́mi Àjàyí ìwọlá lọ́wọ́ lòdù bí iyèrè àròwó ṣoge ọkọ̀ Abímbọ́lá dákun máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ wọnú ọdún tuntun rẹ lọ. Ọdún òní àsàn ẹ sowó, àsàn ẹ sọlá, àsàn ẹ sayọ̀, ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn òní pa ọ́ lẹ́kún láṣẹ Elédùmarè ọba. Èmi Ajé Ìgbé Akéwì ni mò ń kọrin ewì sí ọ létí. Mèbí jẹ́jẹ́ ni mo jókòó nílé ni Flourish bá pè mí sórí aago. Ó l'Ajé Ìgbé Akéwì o, ó ní wá bá mi kí bàbá mi nínú Olúwa. Ẹni bí ẹni, èèyàn bí èèyàn, èèyàn bí ẹgbàágbèje ni, èèyàn bí ẹgbàágbèje lolùṣọ́ mi. Ó ní ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí tọmọtaya. Alàgbà Fẹ́mi Àjàyí Fowómọ̀ dákun má bínú pé mo bá ọ láyé, mo bá ọ láyé, mo pè ọ́ lórúkọ mi bórúkọ báyìí la fi ń pọ̀ bá ládéládé, orúkọ là ń pè lóyè lóyè. Flourish ní kí n bá òun wí fún ọ pé òní kánjú kú, òní rí un gbé sọnù bí ó ṣe bí ọmọ. Bàbá ire, bàbá Ayọ̀mídé, ìwọ òní jẹ́ fọwọ́ rẹ̀ gbọ́mọ sí i. Olúwa lónìí mí náà á dìrú dìgbà fún ọ láṣẹ Elédùmarè ọba. Ẹ jẹ́ kí n sáré dánu dúró lókè bẹ̀wù torí mo fẹ́ bá ọ ṣe wéréwéré, mo fẹ́ bá ọ ṣe wàràwàrà dénú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́ bí a ti fi rán mi. Alàgbà Fẹ́mi Àjàyí wọ́n pè ọ́ bí ológun ẹrú o, wọ́n pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà, wọ́n pè ọ́ bí ológun kẹ́kẹ́ ìyẹn bí wọ́n ti ń forí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Mẹ́bí Ikogosi Ekiti ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀, ilé ọmọ olómi méjì takọtabo, èkíní a máa lọ́wọ́rọ́ bí omi ìyálẹ̀ ẹ̀ta, èkejì a máa tutù mìnìmìnì bí omi ìsàlẹ̀ àmọ́. Èyí ló ní fún pé kí n tómi kí n tó tẹ̀yàn rìn lọ́nà Ikogosi, odò ya máa ó yaya lẹ́nu òkúta, ó di gbàrà gbùrú nísàlẹ̀ odò. Èyí lọmọ èjì wẹ́wẹ́rẹ́ alẹ́ o, ọmọ èjì wàràwàrà lówùúrọ̀, ọmọ olómi àsùnsùn tán ni wọ́n porí kì í bàbá tẹ̀yìn. Ilé ọmọ ọlọ́lá o, ọmọ alágbo Ìkòsí oko ọmọ Ajígúnlà, oníṣubí àgbá oko àgànhún, ìwọ lọmọ ajóbàtà tó jó títí tó sọ gọ̀ngọ́ ìlú rẹ̀ nù. Máa wọlé kó máa rọra, ọdún rẹ lóde tá ń bá ọdún nú. Ìwòyí àmọ́dún ẹ ó jọ péjú ṣe mí sí nínú ọlá ńlá, ẹ̀mí gígùn àti ìbàlẹ̀ ọkàn. Óyá mo ní kókó kẹ́kẹ́ ìpaná mọ́ Fẹ́mi Àjàyí ń bọ̀ o. Kókó ìpaná mọ́ Fẹ́mi Àjàyí ń bọ̀ o. Mi kólókó sí pàgbọ́rí ojú mèrí o. Mi kọ́lọ́nà kò dènà dé ó kí Jésù gbédè o. Flourish ní kí n kọrin fún yín wípé àjọ̀dún ayọ̀ fún yín Prophet, àjọ̀dún ayọ̀ fún yín, ó ní àjọ̀dún ayọ̀, àjọ̀dún ayọ̀, àjọ̀dún ayọ̀ fún yín. Ó tún sọ pé for you are a jolly good fellow, for you are a jolly good fellow, for you are a jolly good fellow.